èyí dé baba yẹkoyẹko, ìgèrè dé baba sédòsédò, aláyọ̀ fi tún gbọ́nà rà dé gẹ́gẹ́ bí ìṣe. Ará ilé tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ gbọ́ wìrìwìrì ẹnu mi, kí rọ́ọ̀nù wá fi ti gbéyàwó ọ̀rọ̀. Èmi àyànfẹ́ tún dé pẹ̀láàrọ̀ ọ̀tún, ọmọ ajá ní kókó kéjì mi láti ṣe orí fáráyé. Òréré ayé làkọ́lé ewì tọ̀tẹ̀ yìí, èmi ti bọ̀ra kí ẹ máa bá wa ká lọ. Ọmọ ajá ní kókó akéwì alárògún ìgbálẹ̀ téńté lórí omi, baálé ilé téńté lórí ìyàwó ẹ̀. Ta fẹ́ gbádùn ewì ẹ̀, òréré ayé ló gbé wá lẹ́tẹ̀ yìí, ó yá ju gbọ̀ngàn sílù. Ìlọ́yà ẹja arìnrìn ayé àyè tó ṣú bí aró, ayé rogodo tó yí bí ẹyin orí àtẹ. Ẹ jẹ́ ká gun bàálù ayé, ká lọ wáyé láwòfin, ká gẹ́ṣin ní kẹ́ṣẹ́ kó lè gbé wa káyé já. Kárí àbùjá ayé, káwo bójú ayé ti rí ní gbàgede. Rójú ayé ẹni wáyé dáràn àti ráyé gbé dogun. Ìdíje nílé ayé jẹ́ ìfigagbága, ta ló ga jùlọ gbà ní. Ayé yí inú ẹ̀dá po ní òbírípo, ayé ń lọ ẹ̀dá ń tọ̀ ọ́ lẹ́yìn. Ẹni bá ń sáré ayé ojú wọn á pò ìbàìbàì. Gbàyísò yìí bí òwú aláǹtakùn láyé jẹ́, bí a ti ń so ló ń já. Èèyàn ń pààrọ̀ ara wọn ni bí ọmọ tuntun ṣe ń ké wẹ́rẹ̀ ní adìrẹ ìrànà ń ké ṣíoṣío. Ayé kúrú bí ojú ọjọ́, ayé gùn bí ọwọ́ aago, ayé òní òjọ́ tàná, ayé òtọ́ lọ bí ọ̀pá àbọn. Ẹ̀dá ń sáré ayé ń palẹ̀mọ́ rẹ̀ sí kòtò. Àdán ló lóye ayé, ó ń fò lókè, ó ń wòṣe ọmọ adarí hurun. Ayé ò ṣe é wà mọ́yà, ayé ò ṣe tẹnìkan, ẹnìkan òkè ọ̀hún tó lógún ẹrú ó lọ́gbọ̀n wọ̀fà. Ó ní dúkìá aláìlóǹkà, ó wà nípò alágbára, ó ń jayé ọlọ́ba. Ọ̀rẹ́ wa lòun láyé, ó lòun nígbà, àfìgbà tígbà yí mọ́ ọ lọ́wọ́, tí ayé sọ lọ́gbọ̀n rẹ̀ dòmùgọ̀, tí jayéjayé rẹ̀ wá ń rálẹ̀ ẹ̀ mú. Mo mọ́kọ́ mo múra mo mọ́kọ́, mo fẹ́ kọ́kọ́ débi ilẹ̀ gbé lójú. Bóyá ó ṣeé ṣe kí n tulẹ̀ ayé látòkè ti dá fún nífojì. Ìgbìyànjú lágbẹ̀ ń ṣe, orí ní mú ṣúta. Tẹ́tẹ́ láyé ẹnikẹ́ni ló lè jẹ́, ìrìn àjò ayé lè rújú fákímọ̀ rìn. Báyé bá kéré lọ́dọ̀ lágbájá, ayé tún lè gùn bí ọ̀pá ìbọn lọ́dọ̀ tàmẹ̀dù. Bí ọ̀rá ayé lébè lọ́kànkan, bí ọba súnmọ́ ó lè yí ọ sí poro. Àwọn àgbà wèrè tán láyé ò lọ bí òréré, ìrújú ló jẹ́ fọ́pọ̀ ọ̀nà ọmọ ádámọ̀. Ọ̀rẹ́ wa ò bá sáré ayé mọ́ níwọ̀nba, àwọn tán sátánà dá a ò rí wọn mọ́. Ṣùgbọ́n o tún gbọ́dọ̀ dúró wọ̀ràn ayé, kóra àwọn tán lé ní òdúró kán lè sọ nínú síbi téèyàn gbé mọ̀nà mọ́. Ayé lè gbogbo fọlẹ̀ kẹni tí ńlá kàkà ṣẹ́pù ní mọ́nú. Èdùmàrè ló mọ bó ṣe ń ṣètò ayé, ríro omi òkun òun ló yé, ṣíṣan odò ọ̀sà òun ló mọ̀. Ibi ẹni ré fojú sí ọ̀nà lè má gbàbẹ̀, ó dúbá fún wèrè tí ń júwe ọ̀nà fọlọ́gbọ́n. Kọ́kọ́rọ́ ayé tó lè sọ̀lẹ̀ ságbàlá òmùgọ̀, ìtànà ló láyé kò lọ bí òréré, gbalasa ayé ò lọ sàlálò. Ojú bá farabalẹ̀ arímú, ẹ̀dá lè mọ̀nà láti rìn kọ́lọ́fín ayé já, òye ìgbà táwọn kó tún lè mú erí gbá lò. Ajere la fi ń bomi ayé mu, àgànrànjì la fi ń ṣojúde ayé. Ẹ jẹ́ kó ohun tó máa lọ ó máa lọ, omi tẹ́dá máa mu kò ní ṣàn kọjá ẹ̀. Ohun afagbára mọ́ kì í tọ́jọ́, ohun afipẹ̀lẹ́ kò tù mú bí aya bá ń tò ó níyẹ̀wò ní ṣe kọrin kése lọ́wọ́ ẹni. Mo fẹ́ dà yìí mo fẹ́ dọ̀hún nínú ayé, ohun àyànmọ́ bá ní àódà láódà. Ayé ní ẹ má mú un lọ́rẹ̀ẹ́, ayé ní ẹ sì má bóun ṣọ̀tá rárá. Ó ní lónìí òun lè ṣe tiẹ̀, kó dọ̀la kóun kẹ̀yìn sí ẹ, ẹni tí ò gbáyé lérí ní lẹ́yìn nínú ayé. Èmi sọ yìí mo ṣẹnu kó tó ọmọ ajá ńlẹ̀ kòkò mọ́relé o. Ẹ fèyí sanwó òsì, ẹ mọ́ fi jẹun, ẹ mọ́ fi wù kèlè rárá, kẹ́ ẹ mọ́ fi ṣàǹfààní nínú ayé yín ni. Ó dìgbà. Ayé ọ̀hún ò lé ọbẹ̀ ọ̀ràn, àtúnráyé ní ìrètí ọ̀gẹ̀dẹ̀ ó tún lé koko. Ọ̀rọ̀ akéwì dorí kò dorí, ó di kọ́mọnìyàn wádìí ìrìn àjò rẹ̀ nílé ayé kó má bàa sọnù sí ibi tí òbí mọ̀nà mọ́. Àgbẹ̀ wá ṣe tán ìrẹ̀lé ìdárò, àlùkò wá fọ̀hún tán ìrẹ̀lé ìkọsùn, lékelèké wá pèdè tán ìrẹ̀lé ìkẹfun. Àwa lákéwì ti fèwì jíṣẹ́ orí fáráyé, àwa ló ní gígé àkàbádọ́ ní dúníyàn. Ẹ lè kàn sí wa fún àròfọ̀ ìjìnlẹ̀.